Eniola Badmus TV. Entertainment with our La Gogo Moki Moki Oloro. Mo dupe lowo Olorun pe a wa ni bi lale yi. O gbe to ku Dejo. O je enikan to je pe a close nigba yi e. O respect me. O so fun mi ni joko pe ninu gbogbo comedian emi lo respect ju. Mo wa ni kilo de. Olorun ki tora ohun. Olorun ri pe ko se fi wera won lati gba yen ni mo ti mo wi pe dejejo enikan ti o ma n gba fo Olorun o nbu o ko je pe Olorun lo da wa ohun lo mo igba teyan ma ku gbogbo awa to ku gbogbo osere to ku at Oloyibo ati Yoruba ati Hausa ati Igbo ti won je theater practitioner olorin generally entertainer generally a oni ku ni kekere e se aki gbogbo eyin te wa te ba wa wa se eye ikeyin fun Dejo Tunfulu o wa to sibe Ejo e ma je ka gbagbe awon omo oku orun Ejo eyin te tele wa eyin ololufe wa e ma je koro wa su yin mo ki gbogbo yin o e se o o te riba full enjoyment yin tori pe artist night e gba ta wa se baba Ijesha baba Ijesha Baba Ijesha. Why are you?
Guaranteed Trust Bank. Wale Awal was shoot.